Ah, sorry, you don't want. Má kọjá bẹ́ẹ̀, rárá dúró bẹ́ẹ̀ wọ́n fẹ́ bọ́ ọ̀rọ̀ dídí ọ̀rọ̀ ayé mi fẹ́ bọ́ sọ. Mo dé dára. Wo ọmọdé dé ọmọ ọgbọ́n kan ló sọ fún mi bó ojú kọ́ ọ̀rẹ́ yẹn bí èyí nígbà ó ṣe báyìí ó ní mò ń bọ̀ wá lọ́la ń bọ̀ wá. Ọjà òru. Nígbà tí mo fi wà ní Nnewi, nílùú wa ní Nnewi kó tó pé mo padà lọ sí Anambra. Ogun ló jẹ́ kán lé mi kúrò níbẹ̀. Ogun, yes. Fòwé lẹ̀. Kí ni tó fẹ́ jẹ́ kí. Mo ti jẹ́ kí ìfòwé lẹ̀ o. Olódòwò àti ìwé tí àwọn Yorùbá sọ. Wọ́n sọ pé ojú tiẹ̀ báyìí, ojú tiẹ̀ làgbà kò sí rí o. Bọ̀bọ̀ tí mo sọ pé ní àdúgbò wo dá mi dúró, useless man yìí, gate man. Okay, àwọn lélẹ̀. Èmi, ogun tí mo ní ló jẹ́ kí èmi ní mo pa òbí ìlú wa. Fine boy ni mi, sorry mi ò ṣe fine boy. Àwọn là ń sọ àwọn èmi àwọn ọ̀gá. Ọmọ pé ìdólógbó bí sunkún, apá wo jẹ́ bí rẹ́rìn. Bẹ́ẹ̀ta, ìkó tí mo sọ náà ni ta ni olófò, ta ni àbálò. Sọ fún mi ta ni olófò, ta ni ọ̀bẹ, ó bèrè yẹn o. Kò sí ọ̀rẹ́ mi, kò sí ọjà ọgbà. Ṣé máa fún mi sábọ̀ ni? Ayé kò yé pé èmi gan ọkùnrin ni mí. Mo máa da ẹmu sójú. Tó bá dọ̀tún lápára wa máa ṣàlàyé bó ṣe máa lọ.